kábíyèsí ọlọ́run ayọ̀ ẹni mímọ́ funfun báláwú àkàwé ò sí láyé lọ́run o ẹ ti ń bẹ ẹ ó máa bẹ your majesty ẹ tóbi jù mo káwọ́ sókè fárúgbó ọjọ́ ìdọ̀bálẹ̀ rẹ ó mọ́ gàjì ọ̀run he who is and is to come. I have a very big God. ọlọ́run tó tóbi ayé àtọ̀run gbà ọlọ́run àwọn ọmọ àyàbá bẹ́rí mi ìgbéga wá láti wọ̀run ọlọ́run nìkan ló ní ìdájọ́ tó bá wùwú ara ẹni lẹ̀ ó tún lè pinnu láti gbé níga ìwọ ló kù òkè mi kò lè yè ó tún jẹ̀yà tó yẹ kí n jẹ ẹ nílò sí aṣiwèrè ni Jésù ẹ ṣé ọba ńlá. I have a very big God. by my side. Very big God. By my side. Ayé tí mímí wọ́n wó mi palẹ̀ stigmatized but not destroyed. I have a God that does not fail. Ayérayé.